bo se ri lo wi un won o gba de won o pe oba ki oloye ko ma pe oba alade ni pade eyin rank la won ni awa ni position oloye na bo na won ni position aya dan rank won ni rank ju wa lo won ni rank ja wa lo amo position ta wa wa ipo ti waju won lo bayi tori won gbadde awa la gbadde te ba wa ko te ba yanju e loni te dasawurudu te pari re te lo ri joba lai je po nimo senator Adewolu Oladoja ninu gege bi otun Olubadan se ri pa ti nfoju asagbule e ninu to ba wa takoko to ba ba kan otun Olubadan yi igbese wo le fe gbe ki le ro pe yo sele se wahala oni sele se ko ni mejo dani je ku ajale la katana goya la kiru ona kara ole la kosorun idobale la ko ba lade lori ite mo ki gbogbo eyin lade lade nle ko tu ojire mo ki gbogbo eyin loye loye mo ki yin e ku eto ilu elebumore o ba wa se olorun o ba wa se awon onile mo ba wa se o mo ki won ni woran okun mo ki won ni woran osa mo ki won nile efe ibi ojumo ti mo family house ti anu mo ki kabiyesi ojaja baba wa ni ilu ife bakana mo ki baba wa ata oja ti ilu osogbo mo ki sohun ni ilu ogbomoso mo ki baba wa awujale oba ti jebu mo ki baba wa legba alaki bakana mo ki gbogbo oba karo ojire ti mi o lanfani ati le daruko mi o nitori pe ko so ba laafin alaafin be laafin Adeyemi lo papoda mo ki alaafin ti ile Oyo to oro ti mo fe so yi won ni idalu nselu egun ni gbowo lode osogbo atokun ni igba tode Oyo bo tile je pe orin tan ma nko si wa lenu ta ba lati kekere ta gbonju ba ina ni pe aji se bi Oyo laari Oyo se bi baba eni kokan sugbon to ba se pe lori oro oba ni Oyo ti se bi baba eni kokan o tori pe inu eni ti inu ilu ti mo mo nbabu sari won ti mo si mo fi proud ni bikibi o ni ile Ibadan lori eto bi won se nje oba a le pe dandan ki gbogbo ilu mo joba bi Ibadan se njoba sugba wo ko se rere o n lo ba Ibadan je tori pe ni ile Ibadan o ni gbera won lo ile ejo to ba doro lo bade ni ile Ibadan e ni gbo pe won fa wahala tabi won fa lakadi to ba ti doro lo bade bo tile je pe ni gbogbo ilu yoku oloju ti won oloju bi ti won ti se be sugba le ba won na wi bi kaluku se nseto oba ati gbadde ati joba ototo ni bo se weledumore in lo se seto re sugba eleyi na ye ko mo je bi Oyo Oba boyo Oba se bi babe ni kokan awuko se rere wa lara Ibadan emi o pe ki Oyo se bi Ibadan sugbe mi kan ro olola julo gomina wa amoju ero Ogagun wa number 1 Lawyer State Oloye se Makinde Abiodun te baba gbogbo ona te ba mo pe e to to fi je pe omo oye e fawo re soke tawon Oyo mesi ti won ba roju le ti won re nku le ti won gbora won ye to ro njo mi loju ta ba kale ni eje ta irin ni isin yi oni iye odun ta la fin Oyo ti gbese to Oyo si ti wa lopo I love how jani imam emi o mo bi se ta gbogbo epo tori ko ye ko papo mo ra won ko de ko jora won sugbon to eni ba lara ajo won ogbon eyan to bupo o bu baba e o bu mama e mo iyan ko ni mo ibe yan gangan ko ni mo fe lo mo kan ya sibe na ni mo ro gomina Abiodun se yo mo Makinde ki baba jo ki won o dabo ki won o fi edenu ki won o to bi eni ko le ba ta so won ika to ba to si mo ina ni ki won o fi re mu ti won ba fofin si ki won o tan fasade e si kokoko boju mu nile Yoruba Oyo asiwaju ni ilu yen je nile Yoruba Oyo asiwaju ni ilu yen je nile Oduduwa ka wa mo gbo pe oro oba awa n lo ile ejo
awon yomisi won gbe gomina lo ile ejo gomina ah okudie kato mo ro gbogbo eyan yomisi na to ba se ko wo yin la se juwa eyin na se suru e se suru ko sin ta je ti itan afola olohun le ki gbogbo wa mo ran ti pe ibi ti baba wa kabiyesi ademi atanda iku baba yin ye to teri gba so laipe ibi ti an lo gbogbo wa na la lo be oro won ti ditan ni isin o ti di nta nje lenu bi isu oro gbogbo wa na bo wa ditan iku ape ni tin pe yan iku ape ni an pe iku ape ni tin pe ni ta ba ti wa ran ti eleyi mo ro ko ye ki gbogbo wa ka se kini ka se jeje ka saye re ka se nkan ti won fi mo royin wa ni daada ki dun ko po ki gun ko mo lopin be ile oni isu ko ma mo ile o si ni mo ko mo su emi ro yin o to eyin ibadan eyin ni mo fe ba soro e ti ri e wo ye eyin agbagba e mo jaye o pare o e mo jaye o pare eyin agbagba e ti ri e wo ye e mo jaye o pare eyin agbagba badan le mi fe be o ati baba wa asiwaju wa number 1 wa gomina nipinle oyo oloye abiodun seyi omo makinde eyin ni mo fe ro lori oro ba badan tori pe te ba pa note latakoko yi lo akoko ti note na ba hu yo lagbara oye la wa nwo looto oye lagba wo sugbon mode la wa be ni omode ni wa sugbon won ni owo omode o to pepe tagbalagba na owo kinge o awon kankan be ta wa ma nwo gege bi ise ta gbe dani osere ori tagi ni wa a ni ko sinema ko mo ni di end so ta ba ti wa nwo ye nkankan a mo wo pe kini ti an fa ibo lo fe pari si ibo lo fe ja si mo ti so tojo to ti pe mo ni pelu awon oba ti won je nile ibadan yi oro yo pada takura won o nkan ti o le fi takura won ni pe ka ni pe o nkan pe ti a gbe nfo ina la lo ko fo to didere o mo fo ti e ni meya meya o sese ko mo dejo bo ba dojo waju sugbon gba ti won yan gbogbo awon loba loba sipo mo ro poro yi ti waye lataye oloye abiola ajimobi gomina wa ana ti won ti papoda awon ni won kokko gbegbe ise yen pe ki gbogbo awon oloye ibadan ki won mo dade ki kaluku mo pase lori ibi to wa to ko si nkan kan ti o da ti o ni lanfani ti be ko si nkan kan to da ti o ni lalebu ko si ti o lalebu ti o ni lanfani sugbon e je ka wo ki lalebu to wa nbe ki lanfani to wa nbe igba ti baba wa kabiyesi oba hamidu ajibade ti won je kerin olubadan nigba ti won soro won lanfani to wa nbi ki ade tawon gba oni pe awon ti ku oni just ordinary high chief awon ti di royal majesty awon si ti lanfani lati ma joko po ni royal council lati ma se pade loba loba won ni anfani akoko nu won lanfani po be jara sugbon ti won ri toka si ohun niyan sugbon je ka wo igba ti baba wa oloye adewolu rashid ladoja senator adewolu rashid ladoja ti won je otun olubadan igba ti baba wa lekan balogun ku that is oba to gbese opopolopo ti en focus pe eni ti oye o kan o na ni otun olubadan kini idi ti en fi ro pe o ye ko ye okan won tori wi pe won o si lara oba to gbade lowo latowo gomina won si wo wi pe ah soba ma ndade meji po ni nigba ti won o ti si ninu eka to dade won ti wo pe awon iloye ki oba o kan ki baba wa kabiyesi owo labi olaku leyin taye foju wo loni gege bi olubadan next olubadan tori pe won ti gba ade lowo gomina won ri won bi pe boyo ba ta won je ina ni won ti jeun awon eyan wa wo be sugbon karakoro na ori be oro na ori be o se ka pe yi lo fin ni abi ka pe lasa abi ka pe ni asa n dapo mo ofin to baba wa wo labi olaku leyin ti gbogbo aye wo gege bi balogun olubadan to se pe ka ni won o ba lo gbade awon na ni oba olubadan kan eni ti aye wa n foju si pe tori pe won ti gbade oba gbodo kan adewolu ladoja adewolu oja adewolu obinu kódà baba wa adewolu ladoja awon gangan to lo congrats oba owolabi olaku leyin pe oni next olubadan gege bi won se to bo lati gba iwase
pe o ni awon oye kan teyan o je ko to di pe yo je kan ko to di pe yo to je kan ko to di pe yo wa je Olubadan e bi baba wa Ladoja ni nsin bi won se wa ni otun Olubadan ni kete ti Olakuleyin ti baba pa bo si ori apere oba ile Ibadan baba ti won wa ni otun Olubadan won bo si Balogun Olubadan gege bi pe awon la ma wo sugba gege bi oye temi wo bojo ori mi se mo ti won ba yanju oro n loni ibi ti o ti pada da wahala lenu tori to ba dojo waju Olorun je ki emi kabiyesi oba Owolabi Olakuleyin Olorun je kemi won ogun sugbon bo se wule kemi ogun to se mo pe le oni mo komo su ile o si ni su ko momo bodi jojo kan awon lo re bi ta won baba won re to ti won ba wa lo be ta lo ba Ibadan fe kan awon oloye Ibadan awon agbagba Ibadan oloye agba Ibadan ti won je mewa ehe latori baba wa eje ka yo baba wa Ladoja kuro nbe awon baba ti won gba de yi awon oba ti won gba de bi awon baba wa Amidu oba Amidu Atibade ti won gba de awon je mewa se won o ni rira won ni ri wi pe awon oba lade yi ni won leto lati wa ni line oba Ibadan e ma binu emi o mo yo ba gbe kale dada sugbon mo bo yo ti ye eyin ojogbon nigba ti baba wa Ladoja ti won ko ti won o gba de gege bi asa ti won ba bo lati le Ibadan ti gbogbo omo Ibadan gbojuba atoni le Ibadan atalejo Ibadan sugbon gba to lajude ti won so oloye dalade ti baba ni no awon oni tapa sise se ohun ta won mo ba lo na ni oye ta won wa ori line yen ila won o duro si ti won wa duro sori line yen to ba takoko ti baba wa Owolabi Olakuleyin mi oroku si yin baba eni ku ni rewerewe emi yin ogun sugbon bo se wule kogun to eleye yin o ni siwaju te ba lo gbogbo odun te lo tan 200 ni 300 ni te ba re wale asa eyin agbagba Ibadan e fura ta lori ade ma to si gomina wa engineer Abiodun Seyi Omo Makinde awon le mo lanfani ati si lori alefa mo ngba na gomina to ba wa lori alefa igbise wo le ro pe yo gbe bawo le so ro pe yo se tori pe file ti gomina ba lori table o dabi eni pe ni won tele file ti late Abiola Ajimobi gomina na ti won loku ina ni gomina oni ini won sise le lori ilofa ti gbogbo awon oba ti won gbadde ti won gbogbo awon oloye ti won gbadde ti won doba mo ro pe na lo je ki won odi oba sugbon ta ba tori Owolabi Olakuleyin baba ta ba tori won yenju gungun ogun gbagba gbogbo yi o sese ko mo mejo dani o sugbon to ba se pe alaye mi ko ba ye yin e je ka ti bi bayi wo o ti ye ki won joba Ibadan o ti ye ki won ha nanzo ba Ibadan o ti ye ki won joko sugbon ni eto tori pe awon oloye ti won je agba oye nilu Ibadan nile Ibadan awon ni won joko awon ni won endorse eni ti oba kan laarin won ti won ti mo lagbaja lo ba kan wa wa fi iwe sowo si gomina ipinle Oyo peto eni ti oba kan re o na la si mu ti o ni abawon kankan gbogbo awon oloye yi ma sign eyi gba ye gomina o wa fi ontelu pe looto ati lododo eni ti oba kan re gege bi asa ati sese Ibadan atofin Ibadan to leyin eleyi won se iwuye fun oba Alade gbogbo oba ma dan yo oba ma dun kaluku na oba safety kuro nibi ipo to wa yo safety si iwaju sugbon awon oloye yi eni to leto lati pe won lati jo joko se pade o na ni otun Olubadan toro ni agba oye otun Olubadan baba wa senator Adewolu Oladoja awon ni won leto ati pe pade to Oladoja wa pe pade gege bi agba oye won fun gbogbo awon oloye yoku won fun won niwe won so ma awon si meeting pe e ja joko e ja jo fori ikoko so odun ka jo sign pe to Owolabi Olakuleyin kabiyesi baba awon lo ba to si awon lo ba kan nile Ibadan awon oloye awon oba Alade won reviews lati wa si pade ti baba wa Ladoja pe tori pe won ni oloye lasan ini baba wa Ladoja
oba lawon oloye o leto lati pe oba si pade awon lawon leto lati pe won si pade awon no wa tun ni leto ati pe won si pade o tori pe won ki nse ara awon tori pe awon isegbe won tori pe oba alade lawon pe oba alade lawon o pe baba wa adewolu ladoja oloye ni won awa gba awon gba pe otun olubadan ni won awon si gba pagba oye ni won sugbon ba alade ohun lawon ko si bi asa se le to awon gba pe ofin oju asa lo bi gomina se lohun fe ohun lawon ba gomina fe se ti ri pe kini yen ti npa ka so o wa da bi oku ogbere to ku si gbodu oku ogbere ti wa ku si gbodu bayi o awu ogbodo gboku ogbere ogbere mi ogbodo wo gbodu ko mo ku oloku lohun ni gba koku ohun o gbe gbodu ko ra bi ti ogede se ri ko ti pa ka so ta ba wa ri pe ai laso lorun paka se ri ko to apero gbogbo mo riwo eleyi le mi se npe gbogbo eyin agba badan la kiyesi people badan se je awo kose bile badan se je awo kose rere nipa oro loba loba e mo je ki irin ajo yi o dopin e mo je ko di wahala e yanju e ni tubinu bi e mo je ko di nta mo po iri ile ejo tabi ta mo gbera wa lo ile ejo te ba wa ko te ba yanju e loni te da sawurudu te pari re te lori joba lai je po nimo senator Adewolu Oladoja ninu gege bi otun Olubadan se ri pa ti nfoju asa gbole e ninu to ba wa takoko to baba kan otun Olubadan yi igbese wo le fe gbe ki le ro pe yo sele se wahala oni sele se ko ni mejo dani idi niyan o ti mo se pe gbogbo eyin agba Ibadan ti mo pe yin ti mo ro yin pe bi le Ibadan se je awo ko se rere e se je omo tesi waju fun erin je mi so lati le fidi oro mi mule e je ka gbo oro lati enu baba wa His Royal Majesty Oba Ahmedu Ajibade Salaudin ekerin Olubadan ati le Ibadan nbo le yin igbimo oba Ibadan ba ise de lori bi oba tuntun se mi se ma gorite bo ba ti mo pe oba Ibadan ko ruju ngba ti baba wa to ti kuro nbe apa awon balogun lokan ti won ojoye balogun loye kan bayi baba wa o labi olaku leyin ba wa awon mi okan ni se lati bo sibe awon la n reti bayi ki won yoju si wa ra wo pade kan waye ni ojo aje ijeta yi jele fani labari ipade ipade ti to waye na ni pe awon oba oba alade awa mesan awa mewa ni wa oba olaku leyin lo se ka wa wa ama ngba awon o wa ta ri won awa mesan se pade pe to a n reti won ki won yoju si wa tori lati gba ti baba wa Lekan Balogun ti won ti koja sodo Olorun a ti ri won soju a fa ka ri won soju ki won yoju si wa ka se ipade pelu won ati lo ile won awon omo won ni won si ntosi so a lati ni suru degba ti baba o fi yoju si wa a gbọ pe won pe ipade kan na ni ojo isegun ana yi si mopo ti e ti se ipade lojo aje pe ko de se nikan kan to yoju yato si otun Olubadan baba wa Rashid Ladoja ẹgbọn mi Rashid Ladoja àwọn ni ọtún Olubadan àmọ àwa tá a jọba aládé ń là wá ṣèpàdé ní ìjọ Mọ́ndé olóyè àgbà làwọn wọn ò bá ní gbadé so ọfà tó fi jẹ pé wọn ò bá ní ṣèpàdé a lè jókòó ṣèpàdé pọ pẹlú wọn torí wọn ò tí ì gbadé tí wọn bá gbadé àjọjókòó pẹ̀lú wọn ni àmọ́ láì tí ìgbádé wọn ẹ̀tọ́ ò sí fún wa ká jókòó pẹ̀lú wọn làwa mẹ́sàn-án la fi jókòó la fi ṣèpàdé pé a máa retí ìgbà tí bàbá wọn Ọlákùlẹ́yìn Owólabí tí wọ́n yọjú sí a tàbí wọ́n ránṣẹ́ sí a pé àwọn ti dénú lé o ká máa bọ̀ o. ṣé nítorí a gbọ́ pé bàbá wa Ladoja fi létà ránṣẹ́ fún ìpàdé yẹn ṣé nítorí pé wọn àti ìgbà dé ni ẹ ṣe jẹ ìpè wọn fún pàdé àná
bo se ri lo wi un won o gba de won o pe oba ki oloye ko ma pe oba alade ni pade rank la won ni awa ni position oloye na bo na won ni position aya dan rank won ni rank ju wa lo won ni rank ja wa lo amo position ta wa wa ipo ti waju won lo bayi tori won gbadde awa la gbadde ko to ri pe gbadde igbimo olubadan ni ati man gbo pe igbimo olubadan eyin agbagba ile badan eyin ni eje bi olumdamoran fun olubadan eyin na de tun ni afobaje nisin te ti wa gbadde n te so fansin ni pe baba wa ladoja won se ara yin won se ara igbimo olubadan mo ara igbimo olubadan ni won amo won o si lara wa loba loba olubadan loba loba olubadan oto baba fe so ti igbimo oto ati ba won soro lori sirisi gbogbo awon baba baba yen won ti ba won soro pe ko si to buru won si ni nto te awon lorun ni pe odigba ta awon ba to fe gba de ade olubadan awon o to gba ade nta won ai si so lohun nti gobina wa se yi makinde Tọlọrun ni ko se lebadan fun wa nisin. Adupe pupo lowo re. Akoko di pe gbogbo wa ai ba won joko ni House of Chiefs. Amango ti fa Alade nisin. A ma joko ni House of Chiefs. Ibadan to gberu sinu yan a tun lo soke si. Ta ba si si nbe. Won ni gba ka ma wa joko ni House of Chiefs. Le secrétariat bi o se wa ninu ofin ifobaje le badan ti a mo tele o na ni pe e ti olubadan kan ba wa ja eyin te je igbimo afobaje ta ma si agbagba joye tele eyin le fowo si en to kan be te gbogbo agbaye lo ti mo pe en to kan re be kokko fowo si na pe a fowo si to a faramo a sign a mu we a sign a fowo si we bayi kaduko fowo si we eyin la lo ko gun gomina gomina la la se patapata nja ipada to gomina ba fowo to gomina ba fowo si ni to ba le nta fe yaya ten lorun o si nta le se toro la la se ilu iba kere ju ba lo aba bi lomo cha ipada kankan ti wa ba ofin ye te bi pe en ti o ba ti de ade ko le si ni igbimo to ma yan oba tuntun ni en ti a fi to wa nle niyan tawon ijoba gbe kale awa ka gbe ofin kale ijoba lo gbe ofin kale e ba ni so kawon yen lo kawon yen ijoba lo gbe ofin kale pe gomina lo lase pe awon bayi ninu won fe ke won ni won wa ninu awon ti o fo baje to ba ni ni mo fi so fun nisin pe oto olubadan ni egba wa rasidi ladoja awon lo to olubadan to ba ba ku ni side balogun awon lo obo kan me ama ti won ba fi ti joba ta won ba fi ti joba se bi joba la won na e ba won na se joba ri abi won gbodo fi ti awon na gbodo fi ti joba se e ba da won omo ti abinu ni gomina asa gomina lagbara ijoba lagbara asa oto ofin lagbara jase lo sasa lo ni soki won ko jo so won lati wa na to ma yan to ma fowo si yan sipo oba tuntun bayi wọ́n kẹ́ sọ pé wọn kò ju ọ̀sán wa o àwọn pẹ̀lú ìjọba ni wọ́n lè yàn kì í ṣàwà kì í ṣe àwa tá a jẹ́ ọba wọ́n kójú òṣùwọ̀n dẹ́nu rẹ́rẹ́rẹ́ àmọ́ àwa tá a jẹ́ ọba àwa mẹ́sàn-án àwa láàjókòó tá a ṣe tiwa tí gómìnà bá ní ohun ọ̀fọwọ́ wọn bẹ̀ kò fẹ́ ń bẹ̀rù ẹ lọ́kàn ní ẹjẹ́ sọ fún yín tó bá ní àwọn náà wọ́n gbọ́dọ̀ fọwọ́ sí ohun tó fọ bá jẹ wọ́n fi jẹ ní bá sì lọ wọn lè pàmò lọ sí ilé ẹjọ ní wọn bá lọ ilé ẹjọ ní wọn bá jàre mẹ ní wọn bá sì tún jàre déédéé àmọ ìfi da ká fọwọsowọpọ láàrin ìlú kí gbogbo àgbàlú ká fọwọsowọpọ ká jẹ kí àwọn ẹni tí ń bọ lẹyìn wa kí wọn kọ ẹkọ rere lára wa ó ṣe pàtàkì púpọ. Ẹ̀ka bíi sí ẹ̀kẹ́rin olùbàdàn. Ẹ̀kẹ́rin olùbàdàn ní báyìí. Bẹ́ẹ̀ni.
tede je igun otun ben ah ni bayi baba wa ladoja won sagba yin ninu ilana da sugbon ninu polu oba leyin oba deba awon ijoba ijoba kan wa ti aye pe eje oba lori won to ma wa ti aye pe awon si je agba fun yin ni di ilana olubadan to ma wa ki lo le faru ki kaluku mu epo e beyen je ko yo pe emi ndade awon odade mo le de ade lo debe yebo bi mo se wa fila won lawon ode embassy di temi dade tawon de fila won ti ba wo pe kini ni mo so fun pe so mo wo unu ijoba soja colonel yo wa yo gba joba yo je head of state awon general general awon o si wa leyin e se won so wi pe o boro o se ninu asibadan to je pe warrior city la wa na bo se je nu ya pe se kan ba wa nsin ti won ba ni awon ti e fe ba yin se pade won le pe yin wa si ile won ni e arifin lo ma je abi won so won to ba ti je moro ti lu to ba fe pe mi legba ta buro ni si tan ba ni a mi da ju ade be ba to ma bo ni si iseju mewa mo fe ko dodo mi mo fe bo se mo fe ran ni se yin lo ama to ba ti je lede oro lu mi ni da won lohun to ba ti toro loba loba de mi ni da won lohun ama gege bi egbon atati waju ati gbogbo gbogbo nkan ni won fi ju mi lo to ba pe mi lo se ba bi lo se ba fun mi lo se bayi yi mo gbodo lo se tori mi na yi ma re ti ko ma leyan ma se nti oda fun mi ese o kini ko yi awon eyan pelu bi o se je pe balogun le badan ni o kan lati je oba bayi ka so pe ti e wa sele tori agba so pe nfe o sa agba mo bo ti baba so pa wo ti e wa fe gori apere gan to won le ro le awon be ni abi fun di mi a mo nje ipo eje igun otun lo kan ti kokan wa otun otun balogun ni obo be Tajuddin Ajibola nlo bakan Tajuddin Ajibola nlo bakan kokan wa ati egbo pe lati gba ti baba wa lekan balogun ti waja e ti lanfani yin igbimo ba ile baba e ti lanfani lati foju reju pelu baba wa Olakuleyin ri won si gbe won a lo ile won a ri won a si bere lo awon omo wa nbo lati ri won won si ni awon o ti a le ri won bayi won ni won relax lowo nbe kan agbalagbe si se ke lo bayi wa n ti ba ti wi fun alagba awa lawo awa ni a gbodo kan juju won lo o di gba ti won ba ni asiko ti won lo aye wa o oye ma bo mo ti de o mo ro pe gbogbo yin na ti gbo nkan ti baba yi so e ti gbo nkan ti kabiyesi oba ikerin oba soba ikerin na ni kin pe won abi oba Hamidu Ajibade se ti gbo nkan ti baba so ebi wa fe ka tete fura ogbon agba atoye agba ati suru ti baba wa Abdulrasheed Adewolu Oladoja ti won lo ti won o fi da wahala le nigba ti oba Lekan Balogun Aliyu ti baba ku ti won o mo ba won kokko fa wahala pe ibilo ye kin je tori pe oba to wa won oloye to wa waju awon o ti dade kan tele ti won o foju wo be nigba ti won o ti foju wo be mi ni o ba wo pe ki gomina ipinle Oyo ko pe baba ni to be nubi ki won o jo soro to ba se pe eto lana joba ko to joba Ibadan ini won mo lo won mo pe won ti yi gbogbo ofin yipo to ba se pe eto pe e je ka won oba yi o duro loto e je ani oloye Ibadan loto ti won mo to ni lai oba oba na lo ba sa je abi aimo yi oba nile Yoruba aimo yi oba nile Kotu Ojire aimo yi oba ni gbogbo ilu to wa be sugbon nisinyi ti a ba yanju oro yi toro yi ba nipan lo e mo je koro oba Ibadan ko tun dabi oba ilu mi o to se pe awa ngbera wa lo ile ejo leni ngbera wa lo ile ejo lola so moro gomina Seyi Makinde e dapo yin te ba sumo gomina
atẹyin te ba suma wa agbagba babado e je ki fọran yi e je ko kan dodo won oya gomina lero ki won dapun dabo ko won fi yedenu tori mo pe ti gomina ba pase fun gbogbo awon oba yi pe oda o e jo joko pelu oloye ekerin pelu oloye otun olubadan baba wa senator Adewolu Rashid Ladoja e jo se pade e fori ikoko sodun e sowo si mi e ka won mo ara yin e jo je nkan kan na e fi fe se e mo yan po si e mo yan ayo se mo pe ti won ba ti se eleyi to ba dojo waju to baba kan baba wa Ladoja ko ni mejo lowo ko ni mu wahala lowo sugbon ti won o ba pa na yi ti na yi ba fi njo ti na yi ba fi nru wahala ni o ibere ote ni ibadan wa ni je awokose mo ko ni dilu awokose ninu oba ko ni dilu awokose ninu esin ti gbogbo aye ti mo wo pe e gbo oba Ibadan ki mejo lowo ki mu wahala dani ti yun o ba wa sese option keji gbogbo eyin agbagba Ibadan e pe baba wa Adewolu Ladoja e pa won soro aye olo titi be ni ke se bi ta mo gbe lo lai lai inu aye yi awon ton wa nbe lanada awon ton se loni awon no se debi kan won si wo ise awon ti won gba joba lola awon no se debi kan won si wo ise ki se gbogbo eni ti joba ba kan lola ni mo ruri ipo joba de iku a mo delomi lagara aisha mo delomi lagara elomi o ku lu ku aye baba olohun ni je ke ku sinu aye olohun ni je ke deni igbagbe olohun ni je ke deni eyin e fowo mu baba lejika e ba won so era osubara bande e gbe fun won ko ba se pe kawon na lo re igbade ini o mu alafia isokan bale Ibadan se ri meji loro oro kan la npe ni bo se ye ko ri oro kan ni bo se ye bo ba se gba oro kan ni tinu mi ni mo se se ri tinu mi ni mo se e mo ba nkan je popo amo bo se ye ko ri o da pupo ju ninu aye pe bi nkan si se nriri bo se ye ko ri na ni bo se gba bi bo se ye ko ri o ba sise mo en la mo lo bo ba se gba bo ba se gba wa da o ko da o tero ba ti pon bi bo ba se gba eyan padan bi bo se ye ko ri na ni o yo tele bo ba se gba bo se ye ko ri ini baba wa senator Adewolu Ladoja ini won to be ni lati gba iwase tori pe bo se ri nu bi won se gbanju banu bi won se banu ṣugbọn to igba ti nkan ba ti di bo ba se gba tero ba ti pon bi bo ba se gba a wa ku bi bo ba se ye ko ri a bo si bi bo ba se gba tori alaafia tori komi alaafia lu ko mo ba daru ta ba ti wa faramo bo se ye ko ri ta te won ba ti gba bo se ye ko ri lowo wa ta wa na tele bo ba se gba ti o ku ni pe ajepa nse tinu mi ni ma se tinu mi ni ma se de ni ki tun nkan se imo ba nkan je mo ro gbogbo eyin agbagba Ibadan e gboro mi e gbe yewo e fo ye gbe e mo pe loro omode e mo wo pe ki lokan pe loro Ibadan e ri pe ngba ti mo fe bere oro omo bibi Oyo Alaafin ni mi ṣugbọn bi rin ajo Oyo se ri lakoko yi pẹlu po oba ko je n todo mo wa ko si si anfani kankan nbe emi royin loruko mi ati ebi mi e joko papo e joko alaafia e joko itunu e joko itunu e joko itunu ko ni da ko je pe awon oba alade mesesan yi awon mo da ipade se oloye agba Ibadan baba wa Adewolu Rashid Ladoja awon na mo da ipade se gege bi agba oye nile Ibadan eje ajo fori ikoko sodun papa julo oba tuntun ti an wori apere lokan ti won fe gori apere baba wa Owolabi Olakuleyin baba anfani wa fe yin na lati seru atunse yi lati ba gomina soro papa julo lati ba gbogbo awon royal majesty egbe yin soro lati ba oba Ibadan lati ba oloye Rashid Ladoja lati ba won soro itunu ki won jebure awon olugbebe owo fowonu kájọ tó bí ènì bí ènì kó lè bá ta sọrun ilé Ibadan ò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè ìlú Ibadan ò ní bàjẹ́ Oyo State lápapọ̀ ò ní bàjẹ́ ilé ẹnì kọ̀ọ̀kan wa ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa ibi tá a rúwédé tá a tagbòdé
ani kan wahala nbe orilede Nigeria ko ni baje lagbara lowo Olorun mo dupe lowo gbogbo eyin te tele Atiba YouTube channel e ma follow wa e ma subscribe si Atiba YouTube channel e ke le ma gbo awon updating awon oro moran awon oro lani loye awon oro pe ni lakiyesi rin ni ti awon nkan ta ti gbagbe te ba ti wo tan e mo gbagbe lati ma comment ninu comment yin awon na rogbon kon be e mo gbagbe lati subscribe sori Atiba YouTube channel fun awon video wa kokan to ba njade mo ro gbogbo eyin ololufe mi e lo ba mi subscribe sori Ajambadan Ojo TV ibi le ti ma wo gbogbo awon cinema mi to ti koja lo Ajambadan Olododo Ojo Abesupinle ati bebe lo ati awon cinema mi tuntun ti mo se se to je bi aja abale bi awon alatika atawon mi ta gbero lati se bi laisi alujanmu laisi alujanmu se nla ati lela ati bebe lo ba won se bebe yin e la nfani ati ma wo won lori Ajambadan Ojo TV e jo e lo ba mi subscribe sori Ajambadan Ojo TV Ajambadan Ojo TV Ajambadan Ojo TV Ajambadan Ojo TV kudabo. Yes up my people, it's your boy Otunba Omo Baba Otunba. I just want you guys to go and subscribe to my daddy new YouTube channel Ajambadan Ojo TV. What do you call it? Ajambadan Ojo TV. Please, ejoba mi subscribe to YouTube one. So I'll make our video lolo kon jokon. Our video, our video, I'll show you anywhere. I'll make our dada. I love you guys.